Everybody come and see. I say come and hear. I don't carry and come. Better information, superb advertisement. We no get the rifle. Oh, to get update and get informed. Oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV. Now we be the best information carrier. One thing you are going to gain first is security. Tó bá lè face wọ́n balẹ̀ gba Ọlọ́run gbọ́. Nǹkan tó máa kọ́ jèrè tó máa jẹ́ àjẹmọ́nú ẹ̀ ní security. Bẹ́ẹ̀ni lẹ́yìn tó tún tẹ̀lé ní àlàáfíà. Everywhere you get to, àlàáfíà ló máa rí. Dẹ́ni ibi kẹta wàá máa pàdé àánú lọ́nà ṣáá. The difference between a Christian and a believer. Oh, easy. Oh, easy. And when you look at the book of Jeremiah 5, Jeremiah 4, Jeremiah 6, ó ṣàlàyé. Ó ní nígbà tí wọ́n ti lé ẹyẹ kúrò nínú àgọ́ wọn ní chapter 5. Ó ní àgọ́ wọn ti kún fún ẹyẹ. Olúwa kù àti jáde. Ó ní láàárín àwọn èèyàn wọ̀nyí, àwọn èèyàn ìkà ti wà. Amongst my people, they are devilish people. We should beg Nigerians. The politicians, we should beg them. These fake elections are we are wasting money too much. The one they did in Ondo State was too barbaric. The one they do in Edo State and Delta is too horrible. The one they did in America was too, oh my God. Oh my God. Tí Jésù bá wá, God should come now. Tó bá gbàpò tí ìbò against Tinubu, wọ́n yí ìbò Jésù. Jésù á lose. Àwọn tí Kamala lè lose. Tí àgọ́ lè lose. Jésù á lose. Àfi kí Jésù lo agbára ẹ̀. Ó mà tó dẹ̀ ti lè súnmọ́ Jésù alákọ̀ọ́kọ́ ti lu Jésù bìtìbìtì ní Luke 22 láti verse 51 to the end. Then Luke 23 from verse 41 to the end. Then Luke 24 from verse 1 to 8. Ó ní ha. Gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ nílùú ni ẹ̀yin Kìrìsìtẹ́nì yìí láti jẹ́ta wàhálà ti wà. Gbọ́ pé wọ́n mú ọmọ Dáfídì ni wọ́n mú Jésù. Ó làgbọ́. Gbọ́ rárá ó làgbọ́. Kí ló ní gbọ́dọ̀ ń lọ nísìnyí? Ó làwà gbọ́. À ń lọ síbi tí wọ́n tẹ sí. Èní ló pọ́jọ́ kẹta. Ó lè má tún padà lọ́bẹ̀ẹ́. Tó bá jẹ́ pé ẹ ti gbà mí gbọ́ tẹjọ́ nígbàgbọ́. Ìbá má rí bẹ́ẹ̀, ẹ máa lọ sí ìlú. Ẹ máa lọ sí ìlú kẹ́ lọ sọ fún ọkọ ti jíǹde èmi ni. Ẹ máa lọ sí ìlú. Ẹ máa lọ sí ìlú kẹ́ lọ sọ fún ọkọ ti jíǹde èmi ni. Nígbà tó dẹ̀ máa tún dé ìlú àwọn tó ń tẹ̀lé Jésù Kìrìsìtẹ́nì ni wọ́n. Nígbà tí Tọ́másì máa tún gbọ́ Tọ́másì ni àá. Ṣòrí tó bá fẹ́ tún kó mi ní ìgànjẹ lágbà tí talákọ̀ọ́kọ́ mi ò ní gbà o. Ẹ má forí mi gbà pààrọ̀ kí ló dé. Tí Jésù yẹn bá lóun jíǹde lé ní tó bá rí àpá ìṣó yẹn. These are the type of people we have in Nigeria today. In Aso Rock, we have Christians. In all the whole local government, we have Christians. In all the presidents and governors we have in Nigeria, they are all Christians. The palm tree from 4. The palm tree from 4. They do all sorts of rubbish and barbaric, outdated, and rich things all the time. How can you be a sitting CBN governor and be using the federal money to contest for an election? How can you be a governor in Ogun State and be buying a jet because you are selling gasoline somewhere, this and that, and being a governor? Then these are Christians. How can you be a governor in Amusu? You build on the surface of the earth to a level. Later, to become a bunker. Then we are in Israel. Because they are Christians. This happened in Muslim, it happened in Christian. Then if you are a good Muslim, they say you could go to Mecca once in your lifetime. But nowadays, because they are very close to government money, they go to Mecca every Friday with chartered jets. Malami and all of them, then Bawa, all these people, Buhari, they are all Christians. You cannot be rich here and be rich in heaven. The opportunity will not be given. Even it was so barbaric at times when some people died. They said, the Lord, Olúwa tẹ sáfẹ́fẹ́ rere. Nǹkan tó bá ń jẹ lọ́rùn ni kò bá wọn jẹ. Ó ti jìyà ń bí lọ. Ibi ìyà ló máa bọ́ sí ní first quarter lọ́hùn.
Kò lè rọ́lọ́run sójú. We should learn how to be close to him. He has everything in his hands. He is the Lord and the Savior. He is the Almighty God, the author and the finisher of everything. Just be close to him. How can you go to Tinubu's party? How can you go to Atiku's birthday party? How can you go to Sanwo-Olu's birthday party? And you said Coca-Cola is not enough. Is it possible? It's not possible. Then go to the book of Luke 16, from verse 1 to 5. Luke 16, from verse 18 to the end. He said, now I know hell is real. Can you tell this young man to help me put water on my tongue? He said, it's not possible. He said, it's not possible. He said, because there's a great shouting. There's a difference between a Christian and a believer. A Christian and what? And a believer. We only have Christians in Nigeria who did not know God. All Nigerian general overseers did not know God. All Nigerian pastors did not know God. All Nigerian prophets did not, they don't receive message from God. You see the last election, you see what happened to Tinubu, you see what happened in Nigeria. We have a lot of fake pastors, fake prophets, fake landlords, fake husbands, fake, everything in Nigeria is fake. We are living in Nigeria, we are living now under abject poverty because our leaders are crook. Our leaders never have the fear of God in their mind at all. They don't have the fear of the Lord. Look at what the man said in the book of Genesis 41, verse 16, 17, 18, 19. Genesis 42, 10, 11, 12. Genesis 43, from verse 31 to 37. He said, you have to leave some people behind. Joseph said, I'm a God-fearing man. I'm a believer. I'm a God-fearing man. Let these two people remain in what? In custody. Take food to the rest of your family. Because Joseph is what? Is a believer. Then when you look at Genesis 39 again from verse 4 to 11, he said, nobody in the house. I've already put on pajamas. Just come to the room. Joseph said, no. Christian can do this. But me, a believer going to somewhere, will not be able to do this. I'm sorry. He said, but you will go to jail. He said, no, I don't care. Let me go to jail. If going to jail will lead me to righteousness, take me to heaven. Yes, let me go to jail. Yes, let me what? Let me go to jail. And when he got to the jail, in the book of Genesis 39, verse 16, 17, 18, they said the jailers, the people in jail, surrender to him. Ọjọ́ rẹ̀ títí olúwa rẹ̀ sì bọ̀ wáyé ó sì fún wọn kan wọ̀nyí ẹrù ebéèrú tí ìwọ mú tọ̀ mí wá ó wọlé tọ̀ mí láti fi ṣẹlẹ́yà ó sì ṣe ni mo ti gbé ohùn mi sókè tí mo sì kígbe ó jọ̀wọ́ aṣọ rẹ̀ sọ́dọ̀ mi ó sì sá jáde ó sì ṣe nígbà tí olúwa rẹ̀ gbọ́ ọ̀rọ̀ ayé. Hallelujah. Ṣé ó ti tọ́ ni? Irọ́ ni lórí irọ́. Gómìnà Èkó lórí irọ́, Sanwó-Olú lórí irọ́, Ambode lórí irọ́, àwọn tó bá Tinubu ṣiṣẹ́ lórí irọ́, INEC president lórí irọ́, Ọbásanjọ́ lórí irọ́, Àtíkù lórí irọ́, ogun lórí irọ́. Kí l'Àtíkù tún fẹ́ wá ṣe as president? Ẹ ṣàlàyé fún mi. Láti custom tó ti ń jí owó láti time yẹn, tó ti ń jí owó tó ń pò lọ fún àwọn emir, tó ń bá wọn gbé portfolio tó jẹ́ representative wọn, títí dàárọ̀ yìí. Àtíkù tí ò lọ yunifásitì tẹ́lẹ̀ ó tún kọ́ yunifásitì ó san dọ́là fáwọn òyìnbó ó tún jí owó láti Nàìjíríà ó kó lọ sí Maryland òun àti ìyàwó ẹ̀ wọ́n kó sí Potomac wọ́n kó sínú freezer lẹ́nu ó tún ní ká gbàgbé pé òun tún padà bọ̀ lẹ́nu gbogbo wọn tó jẹ́ tìjọba ó lu gbogbo ẹ̀ ta ó privatize everything tinú Ọbásanjọ́ fò káàkiri lórí irọ́ pé òun fẹ́ lọ kó àwọn èèyàn wá tó fẹ́ wá invest. How can you bring somebody in when there's a war? What can you invent now in Jerusalem at present? Nothing. What can you do at the territory of Iran or Hezbollah people? Nothing. What can you now do in Russia?
and Ukraine. They cannot build anything because there is war. Hallelujah. So automatically there is war in everybody's life. If you don't have Christ, you have crisis. You must have one out of the two. If you are comfortable in Christ, you will have all peace of mind. But if you are not in Christ, you are going to be in crisis. Fighting your wife, fighting your children, everybody will hate you. Then you will be growing annoyed unnecessarily. Wàá máa bínú lórí nǹkan tí ò tiẹ̀ lọ. Àwọn kan kéékèèké gbogbo plan ló máa kún ẹ lórí. O fẹ́ farm, o fẹ́ dáko, o fẹ́ jẹ gbogbo ẹ. Start from somewhere. 1 Corinthians 12, 1-5. Then 1 Corinthians 13, from verse 12. Kò sówó tó bá lẹ́rù, òun ló fi study mathematics. A ti mọ̀ tó bá rí àwọn mẹ́jọ márùn-ún tó wà dúró, ó mọ̀ bó ṣe máa palm 3 from 4. Adébóyè àti bàbá Àjẹ̀bú, bàbá Blue, bàbá Adébútú, àwọn ló yẹ kó máa gbá àdúgbò kan, orí wọn pé jù lórí nǹkan ayé. They can palm 3 from 4, they can do whatever, everything is money. Lórí owó, lórí owó, lórí irọ́, lórí owó, lórí irọ́, lórí owó. Ọlọ́run kọ́ ló lówó. Kò sí pásítọ̀ tó yẹ kó jáde wá pé ẹ̀yin Ọlọ́run lógo, Olúwa dá mi ló, mo ti dọlọ́lá, mo ti dẹ́ni ògo. Ṣé ló yẹ kó jáde wá? Mo ti dẹ́ni ìgbàlà. Jésù ráyé mi lò mọ́. Hallelujah, mo dúpẹ́. Ìyàwó oníyàwó wọ̀ mí lójú. Dẹ́nu ẹ̀rù ikú ò bà mí mọ́. Ẹ̀rù àtijẹ́ àti mo ò bà mí mọ́. Tẹ bá rí nǹkan tó jáde lóko mi, that's the book of Genesis. Genesis 40 and 41. Ó ní sírí ọkà kan gbé mẹ́jọ jáde. Ó ní inú mi dùn. Then tó bá wo Genesis 13, 1-5. Àwọn onígbàgbọ́ rèé. Abraham onígbàgbọ́ ni. Abraham onígbàgbọ́ ni. Ó ní ó tálíkà ní chapter 12. And Abraham now was so rich in cattle. Yes. Yes. Hallelujah. Nǹkan tá lè bá lọ́wọ́ onígbàgbọ́ nìyẹn. Ó yàtọ̀ sẹ́ni tó fi Rolls Royce ta lọ́rẹ, Cadillac ta lọ́rẹ, jet ta lọ́rẹ. Ohun ayé ni. Wọ́n dẹ̀ lóhun ayé àṣekí ni àbáyé lọ. The topic for today, try to believe in God. Take him as your Lord and Savior. It's never too late. He's a God of second chance. When you look at the book of Ezekiel 33 from 10, he said, if you commit any crime from here to Okeodo, commit any crime from here to Aruchuku or Asaba, but the more you turn back and follow God or Christ, you are a new creator. Then old thing as what? Has passed away. Why do we go for baptism and we are still continue what we are doing before going to baptism? It's not normal. It's not normal. We are not getting it right. Olùṣọ́ àgùntàn Nàìjíríà ò lè. Wòlíì Nàìjíríà ò lè. Wòlíì Ghana ò lè. Wòlíì Abidjan ò lè. Because ẹ̀jẹ̀ kan yìí náà ni. Whether we cheat you, ironbender will cheat you, bricklayer will cheat you, carpenter will cheat you, then bricklayer will cheat you, electrician will cheat you, all of them will cheat you. What is left in this world again? To every department, there's no truth. No one single truth. Then when you look at Luke 18, 1-5, favoritism and nepotism, he said, I don't want. Favoritism and what? And nepotism is. Tí kò bẹ̀rù Ọlọ́run, tí ó sì ṣojú kò ṣe ojúṣàjú ènìyàn, ó kọ́kọ́ sì wà ní ìlú náà, ó sì tún wá wípé gbẹ̀san mi lára ọ̀tá mi. Lákòókò náà ó dáhùn, ṣùgbọ́n ní ìkẹyìn ó wí nínú ara rẹ̀ pé bí èmi kò tilẹ̀ bẹ̀rù Ọlọ́run, tí èmi kò sì ṣe ojúṣàjú ènìyàn, ṣùgbọ́n nítorí opó yìí yóò yọ mí lẹ́nu, èmi yóò gbẹ̀san rẹ̀ kí má bàa fi wà rẹ̀ dání agbára.
Olúwa sì rí pé ẹgbẹ́ bí aláìṣòótọ́ onídàájọ́ náà ti. Hallelujah. Ẹgbọ́n àwọn general overseer Nàìjíríà bó ṣe sọ̀rọ̀ dọ́là, bó ṣe sọ̀rọ̀ jet, bó ṣe sọ̀rọ̀ plane, táwọn ọmọ wọn jẹ sára rí nínú owó òòjọ́, gbogbo owó òòjọ́, ọmọ òòjọ́ tìjọ́, ìyàwó òòjọ́ tìjọ́, driver ìjọ tìjọ́, ọmọ òòjọ́ tìjọ́, gbogbo ẹ̀ tìjọ́ ní Redeem, ní Deeper Life, ní CAC, ní Celestial, ọmọ òòjọ́ tìjọ́, kì í ṣe ọmọ Ọlọ́run mọ́. Wọ́n á yá driver jáde á tẹ̀lé wọn lọ́bì kan, wọ́n á lọ títí ìgbà tó ń bá dé, wọ́n á ní kó gbọ́gẹ̀dẹ̀ dúdú àti kíní ẹ̀ lọ gbé fún ìyàwó ẹ̀, ẹ̀lẹ́kọ́ bá mi kí wọn, ẹ̀ ṣe fún lówó, ibi tẹ́ lọ wọ́n fún yín lówó. Every department tó bá gbé anybody tí kidnapper gbé àbólè wálé olówó at anything, àwọn tó ń ṣiṣẹ́ níbẹ̀ ni o, àwọn tó ń ṣiṣẹ́ níbẹ̀ ló sọ fún wọn. Wọ́n ti set up pastor church ń sìn, wọ́n ti set up pastor, wọ́n ti set up general overseer, wọ́n ti set up gbogbo àwọn ẹ̀wọ̀n ẹ̀ nítorí wọ́n rìnrìn èṣù, wọ́n ti gbàgbé. Once you are in Christ, one thing you are going to gain first is security. Tó bá lè fẹ́ wọ́kàn balẹ̀ gba Ọlọ́run gbọ́, nǹkan tó máa kọ́ jèrè tó máa jẹ́ àjẹmọ́nú ẹ̀ ní security. Bẹ́ẹ̀ lẹ́yìn tó tún tẹ̀lé ní àlàáfíà. Everywhere you get to, àlàáfíà ló máa rí. Dẹ́ni ibi ìkẹta, wàá máa pàdé àánú lọ́nà ṣáá. Dẹ́ni ìkẹrin, ààbò tó péye. Then àwọn tí Olúwa ti tọ́jú sọ́nà. Ṣé bọ́nà ìyè ló ń bá lọ? Àwọn tó ti ní ìyè lọ́wọ́ ló máa bá pàdé lọ lọ́nà. Bó nígbà tó yẹ pé ilé ibi tó wà, ilé àwọn onífá, ilé àwọn yẹ̀mí wo, ilé ibi tó ti jáde nìyẹn. Then oní àbátàbá ṣe Jésù lé Sunday, àdẹ̀ṣà àwọn tó kù ní ọ̀sẹ̀ ọjọ́ tó tẹ̀lé bẹ́ẹ̀. Wọ́n tún bá lọ títọ́ ní ìṣẹ̀ṣe dáa, kí náà pè ní ìṣẹ̀ṣe, inú ìṣẹ̀ṣe náà bí gbogbo wa sí. Wọ́n jẹ́ fìrín, wọ́n jẹ́ wèrò, wọ́n jẹ́ gbogbo, wọ́n jẹ́ gbogbo ẹ̀. Ìṣẹ̀ṣe náà ni gbogbo wọ̀nyẹn. Ìṣẹ̀ṣe ni nígbà tó bá ṣe gbúre, tó ṣe gbúre àti úgú pọ̀, tó fi ewúrẹ́ sí, tó fi ẹja gbígbẹ sí, tó fi gbé láfún tó wà òkè láàárọ̀ yìí, tó dẹ̀ dálẹ́ tó fi gbé àmàlà, tó dọjọ́ kejì tó dá sórí ráìsì. Ìmú ráìsì yẹn pàpà tó bá ti jẹ́ tó bá gbé lọ sórí ìta mẹ́ta, ìṣẹ̀ṣe náà ni, ẹni tó gbẹ́bọ̀ ọbẹ̀ ni. Ọ̀tá bá lẹ́ni tó láyà, tó kì í mọ́lẹ̀ tó fi sí bíbọ̀ tí ò tí ì kan, gbogbo ẹni all the same. Hallelujah. Hallelujah. Ìwọ tó fẹ́ bá Jésù lọ, gba Jésù gbọ́ kó sì bọ́ sínú ayọ̀ rẹ. Ìwọ tó fẹ́ bá Jésù lọ, gba Jésù gbọ́ kó sì bọ́ sínú ayọ̀ rẹ. Ó ní arákùnrin arábìnrin tèwe tàgbà gbólúwa ga, ẹlẹ́ṣẹ̀ ká dáríjì yín Olúwa. Eré ìyàtà ṣe ń sá kiri, ó ní kàkàkí bí ọ̀dẹ̀ kan, kàkàkí bí ẹgbàá ọ̀bùn, máa kúkú bí ẹyọ kan ṣoṣo, máa róhun ọ̀kan ṣoṣo ọ̀gá, máa róhun fi yún ará ayé lójú, máa wá róhun ṣe kí ni fi gbéraga. Lẹ́kí náà rẹ̀ ń bá wa sọ yìí sìn, ó ní má fọwọ́ ṣeré ọ̀rẹ́ mi, múra sí iṣẹ́ ọjọ́ ń lọ, nítorí ẹ̀kọ́ máa ń sọ ní di ọ̀gá, múra kó o ṣe kí ni kò kọ́ ọ dáradára. Hallelujah. Tó bá lọ́ọ̀lù ẹ̀ ń sìn, tó lọ wa iṣu 50, tó tún wa kókò àpò 15, kó dẹ̀ tún wa gàrí jáde, kó gbé tírélà kó máa bọ̀ lẹ́kọ̀ọ́, kó máa bọ̀ ní mile 12. Kí ló máa dà lọ́jọ́ kejì? Ẹ wá jòkó ṣe àforí gbolẹ̀, ẹ fìdí gbolẹ̀, gbogbo fóòmù ti já, gbogbo ṣé àti já, tẹlifíṣàn ti tún gbé, ó ti gbé Coca-Cola jáde. Tí Chelsea bá góòlù sí ló máa dàbí Man U. Tẹlifíṣàn yẹn ti pẹ́, onígbà tó ń bí Jọkẹ́ nìyẹn ní 1978 ló ń ti rà. Onígbà tí ò bá bàjẹ́ wọn lè sọnù. Kí ni méèkì ẹ̀ tàtún? Torí pé kò ní Jésù. Ẹ̀rọ ti gbé àti kọ́kọ́ já pé mo fi gbogbo rẹ̀ fún pátápátá láìkún o, ìgbàgbọ́ rẹ̀ rọ̀mọ̀ o, ọba tàbí sáyé. Nǹkan tó bá mi gbé lọ sí Amẹ́ríkà lọ́sẹ̀ yẹn ń sìn tó ń lọ bí 500,000.
tó bá di December ẹ̀ ń sì tí mo kàn lọ mú 100,000 tí mo re ewúrẹ́ tí mo jẹ́ lẹ́yìn kò lè wọ́n ní olùṣọ́ lówó gan-an náà mo rí géènì nínú nǹkan tí mo ṣe ní àbí máa bẹ̀rẹ̀ sí jẹ́ tí mi ò bá túbọ̀ fún wọn lólùṣọ́ àforíṣe àfọrùnṣe fi ṣe fàrà ẹ̀ foríṣe fọrùnṣe fàrà ẹ̀ kéèyàn fẹ́ ṣe dráìvà òun fẹ́ ṣe kápẹ́ńtà òun fẹ́ ṣe security guard ọjọ́ wo ló fẹ́ níláárí ó fẹ́ farapamọ́ sọ́dọ̀ ẹ láti lo NGBT ní o jẹ́ kó tètè tẹsẹ̀ wọ́n rìn sí kó máa lọ. Àwọn security guard tó bẹ̀rẹ̀ aláwùsá ṣé wọ́n gba award? Àwọn tó ń ṣọ́ Dangote lọ wọ́n máa ń lé wọn mọ́ ṣe rí wọn náà ń lé wọn dànù. Àbọ̀tọ́lọ́ má dẹ̀ tó fẹ́ ràn ẹ́ lọ́wọ́ kó tó lọ sọ àláfọ̀ ọ̀gá ẹ̀ tó gbà ẹ́ kọkàn jíjí kó dá ọ̀gá dúró lára ọ̀gá ẹ̀ dúró ọ̀gá ìjọ aláìmí ọdún bá lọ lọ́sì máa gbàgbé àlá tí mo lá látago 8 ságo 12 yẹn ó lè díẹ̀ o ẹsẹ̀ tẹ́ bá sì fẹ́ lọ Amẹ́ríkà ẹsẹ̀ má ti lọ o ẹ má ti lọ o torí àlá tí mo lá ni pé ẹnìkan wá sí wá bá madam sùn lẹ́yìn tẹ́ lọ ẹ má lọ o ẹ ṣe sá nǹkan méjì tó ti ṣé kò tí complicate life ẹ ṣé kò tí complicate ẹ then number 1 kò ní lè ṣiṣẹ́ mọ́ látọjọ́ yẹn lọ torí wọn ò ní kó sùn the bottom line says wọ́n bá wa ṣọ́ ibi ní táìmù báyìí sí táìmù báyìí pọ̀tí ìṣó lòun lálàá ó ti di Joseph nìyẹn wọ́n máa lè lọ́ọ́lé ẹjọ́ ọdún ti tún parí ẹgbọ́ lọ́hùn gbọ́ ìgbà ààyè tó kù kò pọ̀ mọ́ ìgbà ààyè tó kù kò ṣe kí ni kò pọ̀ mọ́ tó bá lérí gbó fẹ́ kọ́lé tọ́lọ́run bá kọ́ fún ẹni o tó bá lérí gbó fẹ́ ralẹ̀ tọ́lọ́run bá rà lọ́wọ́ ṣùgbọ́n ẹgbàá gbọ́ ẹgbọ̀rọ̀ ẹgbọ́ Deuteronomy 28:1-4 ó ní yóò sì ṣe tí ẹ̀yin bá fi ara balẹ̀ láti gba ohùn Olúwa gbọ́ ohùn Olúwa gbọ́ láti máa kíyèsí àṣẹ rẹ̀ nígbà gbogbo tí ó pa fún ẹ lénìí ìjẹ́ ìwọ Olúwa yóò bùkún ẹ ní gbogbo ọ̀nà ní verse 4 ó láfi ẹ ṣe orí ò ní ṣe ìrù ẹ̀rọ ti táìmù àwọn Ayọ̀rìndé wọ́n ti wá wọ́n ti lọ mo sọ̀rọ̀ fún yín nípa ẹlọ́gbẹ́ jáde kẹlẹ́ wo lórí nǹkan tó ṣẹlẹ̀ TD Jakes adó dúdú adọ́kùnrin adóbìnrin adó gbogbo ẹ̀ wọ́n ní ní last week ó yarọ lórí stage Ọlọ́run tóbi ju èèyàn lọ lẹ́yìn tó wáyé yá àwọn èèyàn wọ́n bẹ̀rẹ̀ sí kà ẹ̀rí ibi tó ìṣù lọ farapamọ́ sísá pẹ̀lú gbogbo crowd tó níyẹn ó ní agbára ìṣúdà níbi tí Jésù gbé jọba agbára ìṣúdà kò sí òtúwò tó bá jẹ́ ìyàwó ò jẹ́ kó gba Jésù bọ́ sí ilẹ̀ o tó bá jọ̀rọ̀ ilé yín ni ò jẹ́ kó gba ẹ̀rìn ìjìnà torí kò sílé lọ́rùn kò sí ìyàwó lọ́rùn gbogbo ẹ̀ ò sí lọ́rùn o máa àkáǹtì fún láìfù ẹni o you are going to account for your life alone. You are going to account for my life, your life alone. Ó ní àti èwe àti àgbà, a máa ṣe kí ni? A ó rojọ́ wa, wọ́n á bá wa ṣírò, ẹni tó kọ́ bá ẹ̀sùn, nǹkan tó dàrú, àti kó lè ṣe débẹ̀, àti ó lè tó jà, ráìsì ní ráìsì gbé, gbogbo wọn tó ṣe, wọ́n kọ́ gbogbo ẹ̀ lẹ̀ fún. It's simple, very simple, very, very simple. Ẹni tó lọ́run ṣe ti ẹ̀kẹ̀rẹ́ kò sẹ́ni tó lè kọjú ìjà sí security náà ni Isaiah 43 verse 2-4 Isaiah 47 verse 10-17 then Isaiah 1 verse 18 to the end then Isaiah 38 from verse 1 to 10 then Daniel 1 verse 8 then Daniel 2 from verse 14 then Daniel 3 from verse 16 then Daniel 9, 1-10, Daniel 10, 1-10. These are people whom the Lord has guaranteed. He guaranteed them security. And when they needed it, he gave it back to them. Only my foya ni attack Jésù. Kò sí ohun ẹ̀rù kan mọ́. Iná tó ń dáwọ̀n yóò lè jẹ́ kí ni kò lè súnmọ́ ẹ̀. Abẹ́ ẹ̀gbọ́n gbogbo kí ni wọ̀nyí ni.
Everybody come and see. I say come and hear. I don't carry and come. Better information, superb advertisement. We no get the rival. Oh, to get update and get informed. Oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV. Now we be the best information carrier.